Happy birthday, Olufunke. May the Lord bless your day. Yetunde Akiboboye. Long life and prosperity in the name of Jesus. May the Lord be with you every day of your life. I say happy birthday, Olufunke. May the Lord bless your day. Here today, Ọmọ Akínbóyè. Long life and prosperity in the name of Jesus. May the Lord be with you every day of your life. Yetunde, ọmọjọ Celestial mímọ́, lásọ̀rọ̀ mímọ́ wá ní. A ó fayọ̀ lórí Yetunde, a ó bú sáyọ̀, a ó ké hallelujah. Olúwafúnkẹ́ ẹni tó lọ́rùn ṣe tirẹ̀, ta ló lè kọjú ìjà sí? Lórí Ọmọ Akínbóyè, a ó fayọ̀, a ó bú sáyọ̀, a ó ké hallelujah. Ẹni tó lọ́rùn ṣe tirẹ̀, Olúfúnkẹ́, ta ló lè kojú ìjà sí? Olúfúnkẹ́ ní ẹ̀yìn Jésù, ẹ̀yìn Jésù. Oore ńlá tó ṣe fún mi. Yetunde ní ẹ̀yìn Jésù, ẹ̀yìn Jésù. Ọjọ́ ìbí mi. Ó ní ẹ̀yìn Jésù, ẹ̀yìn Jésù. Fún pé mo wà láyé o. Olúwafúnkẹ́ ẹ̀yìn Jésù, ẹ̀yìn Jésù. Ó dá mi sí lónìí. Olúfúnkẹ́, bí gbogbo ayé dìtẹ̀ mọ́ ẹ, wọ́n gbọ́dọ̀ tẹríba fún Olúwa. Ẹ̀yin ọmọ ìjọ mímọ́, ẹ dìde yìn Olúwa. Lórí Olúfúnkẹ́, ó ní hallelujah ní orin wa, hallelujah wọ nínú iṣẹ́ wa. Bí ayé fẹ́, bí ayé kọ̀, Olúfúnkẹ́ wọ́n tẹríba fún Olúwa. Olúfúnkẹ́ ní hallelujah ní orin wa, hallelujah wà nínú iṣẹ́ wa. Bí ayé fẹ́, bí ayé kọ̀, wọ́n tẹríba fún Olúwa.
Happy birthday Olúfúnkẹ́ Yétúndé Akínbòbóyè. Yétúndé ní èmi yóò dúpẹ́, èmi yóò dúpẹ́. Oore tó Olùgbàlà ṣe fún mi ọba yìí ò lè ṣe, èmi yóò dúpẹ́. Èmi yóò dúpẹ́, èmi yóò dúpẹ́. Oore tó Olùgbàlà ṣe fún mi ọba yìí ò lè ṣe, èmi yóò dúpẹ́. Yétúndé ní kí ni màá fi sọ́ọ̀rẹ́ rẹ fún ẹ ọba ògo. Ó ní kí ni màá fi sọ́ọ̀rẹ́ rẹ fún ẹ ọba ògo. Kí ni màá fi sọ́ọ̀rẹ́ rẹ fún ẹ ọba ògo. Fúnkẹ́ ní kí ni màá fi sọ́ọ̀rẹ́ rẹ fún ẹ ọba ògo. Nítorí pé ìgbà tó ta mi òun alẹ̀ ìwọ ló kọ́ ọmọ. Ó jẹ́ kó mọ̀ báyọ̀ fẹ́lẹ̀ ní kó má yọwọ́ kọ́wọ́. Àtìgbà yìí ni mo ti ń wọ́pò rẹ nínú ayé mi. Májò máa ra bàbá fún ọba ògo. Yétúndé ní oore tí bàbá ṣe ó jọ mí lójú. Ijó ẹ̀dá Olúfúnkẹ́ ó ní oore tí bàbá ṣe ó yà mí lẹ́nu. Bàbá olóore ọpẹ́ ló yẹ ọ́. Olúfúnkẹ́ oore tí bàbá ṣe ó jọ mí lójú. Oore tí bàbá ṣe ó yà mí lẹ́nu. Bàbá olóore ọpẹ́ ló yẹ ọ́. Yétúndé ọmọ sí Fẹ́mi Ṣadé Akínbòbóyè ló ní ìmásífù lọ. Ọba tó ṣoore fún mi ṣoore fún ẹ tó ṣoore lójoojúmọ́. Ó ń dáàbò bo ẹ tọkọtọmọ tẹ̀bí tara. Ó ń dáàbò bo ẹ tọkọtọmọ tẹ̀bí tara. Ìgbòkúgbò ẹ jẹ́ kó já sórí asán. Ìgbòkúgbò ẹ jẹ́ kó já sórí asán. Ó yan fàǹdà lójú akẹ́kọ̀ọ́. Bí ọ̀pọ̀lọ́ ṣe ń yan lójú ẹlẹ́gùsí ò gbọ́dọ̀ yí láta. Ìmásífù gọ̀. Yétúndé ìmásífù gọ̀. Ọba tó ṣoore fún mi ṣoore fún ẹ tó ṣoore lójoojúmọ́. Ọba kọ wọn ti kà lẹ́yìn. Àdúró gbẹgbẹ lẹ́yìn àsòótọ́. Kò jẹ́ ronú ìlú rárá. Ìmásífù gọ̀. Ó ní máa fi jóyin bàbá, máa fi jóyin ọba ògo. Olúwafúnkẹ́ wá pàtẹ́wọ́ yẹn lélùmarè ọba mímọ́. Ìyá Ìfẹ́ ní ó yá ẹ bá mi ra bàbá fọ́ba ògo jàre. Ọba tẹ́lẹ̀ rẹ̀ kárí ayé. Ó ní ẹ bá mi ra bàbá fọ́ba ògo jàre. Ọba tẹ́lẹ̀ rẹ̀ kárí ayé. Yétúndé ire ẹ ti dé o ti mọ̀ bẹ́ẹ̀ o. Ayọ̀ ẹ ti dé o ti mọ̀ bẹ́ẹ̀ o. Ìgbéga ẹ ti dé mo ti mọ̀ bẹ́ẹ̀ o. Àwa bẹ́ẹ̀ jó yeye abá ẹ yọ. Ìjẹgẹgbẹ ti gbére ayọ̀ ẹ wá o. Ìjẹgẹgbẹ ti gbére ayọ̀ ẹ wá o. Ó ní ire ẹ ti dé àti mọ̀ bẹ́ẹ̀ o. Ayọ̀ ẹ ti dé àti mọ̀ bẹ́ẹ̀ o. Màmá Ìfẹ́ ìgbéga ẹ ti dé àti mọ̀ bẹ́ẹ̀ o. Àwa bẹ́ẹ̀ jó yeye abá ẹ yọ. Ìjẹgẹgbẹ ti gbére ayọ̀ ẹ wá o. Ìjẹgẹgbẹ ti gbére ayọ̀ ẹ wá o. Yétúndé ó dáná gbogbo tí òun dúpẹ́ lórí lójú yẹ. Yétúndé gbogbo tí òun dúpẹ́ lórí lójú yẹ. Olúwa ló ṣe é lóore kò lè ṣe é pa mọ́ra. Bàbá ló ṣe é lóore kò lè ṣe é pa mọ́ra. Ìwọlẹ̀ ní ilé ọjọ́ sí tó mú ẹ lọ sí ibi gíga. Gbogbo ohun tí ò ní o ọ̀rìn yìí Jésù lòdò. Bàbá ló dá ẹ lọ́lá ó ṣe yẹ lógo. Àní ó dá ẹ lọ́lá ó tún ṣe yẹ lógo. Àní ó tún dá ẹ lọ́lá ó ṣe yẹ lógo. Àní ó dá ẹ lọ́lá ó tún ṣe yẹ lógo. Ó ṣe Jésù ó ṣe Jésù. Ó ṣe Jésù ó ṣe Jésù ó ṣe Jésù ó ṣe Jésù. Ó yá nítorí Yétúndé àwo wòlíì Ọládélé Genesis ló mú mi sọ wípé èmi ni Olúwa má ṣe bẹ̀rù ayé. Èmi ni Olúwa má ṣe bẹ̀rù ayé. Má
ṣe bẹ̀rù Olúfúnkẹ́ má ṣe bẹ̀rù má ṣe bẹ̀rù Yétúndé má ṣe bẹ̀rù bóyá nítorí Yétúndé ni mo ṣe sọ pé waka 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 nítorí pé a ti gbọ́ pé torí Yétúndé a ti gbọ́ pé o ti wà nínú rẹ̀ o ti wà nínú rẹ̀ nítorí Yétúndé kò ní bí sọ́fún a ò ní wá ẹ̀sìn a ò ní gbé ẹ̀jẹ̀ owó wọn àlàáfíà nítorí pé a ti gbọ́ pé o ti wà nínú olórí o ti wà nínú olórí rẹ̀. Olúfúnkẹ́ Yétúndé Akíngbòbóyè ọmọ Ṣìfẹ́mi àti Ṣadé Akíngbòbóyè ọlọ́láyé mo bá ròde Olúfúnkẹ́ torí ẹwà tó mi ni mo fi wí pé ọlọ́lá o ọlọ́lá gbajúmọ̀ ọlọ́lá o ọlọ́lá gbajúmọ̀ àwo tí wòlíì Ọládélé Genesis àwo Àbíkẹ́ Adé Ọládélé ọlọ́jọ́ ìbí hàn ṣé máa gbọ́ ìyá ìfẹ́ Olúwa ìyá ìbejì ọlọ́jọ́ ìyá Deborah o màmá Májẹ̀lì mújọ́ ọpẹ́ Olúwa ló ṣe é lóore sọ pé májò máyọ̀ ìrẹ́ bàbá mímọ́ májò máyọ̀. Ṣìfẹ́mi mọ̀mí Ṣadé Akíngbòbóyè ló sọ wípé Oṣì ìdè jolly good fellow Oṣì ìdè jolly good fellow Oṣì ìdè jolly good fellow and so say all of us. Hey, happy birthday, Watomi Olúfúnkẹ́ Yétúndé Akíngbòbóyè. Wish you prosperity in all ramifications of your life. Courses of children. Ifeoluwa, Michael, and Deborah. Hip, hip, hip.